jẹ́ kí irun ọ̀fẹ́ tí Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá, ti dàpọ̀ ẹ̀mí mímọ́ kó bà lé yín, kó bà lé yín, àmín Jésù, kó bà lé wa, àmín Jésù. Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀. ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí kò ẹnìkan nínú wa lẹ́nikẹ́ni tí ò tọ́ ọjọ́ wá rẹ̀ kì yóò bí kò pẹ́. ṣe pé Ọlọ́run fà á. Akọ wípé bí ọjọ́ igi, bí ẹ ti fi àánú àtúrẹ ọ̀fẹ́ kà wáyé nínú ẹni tí májẹ̀mú ó kéré jù nínú wa ní òkú ní 100 ọba ọdún. tó ju gbogbo ayé lọ, Ǹjẹ́ lórúkọ Jésù, ọba tó ju aláwo lọ, gbogbo àwọn oníṣẹ́ búburú, ọba tó ju abọ̀rìṣà lọ, èyí tí wọ́n lè máa fi oore ọba tó ọ̀fẹ́ ju adáhùn ṣe lọ, májẹ̀mú ìjọ yìí ní wa lára. Ọlọ́run ìpè bàbá wa Bílẹ̀ òní ọmọ Jésù bá wa ọ̀ṣọ́fà, ṣe wọ́n mọ́ṣẹ́. ìfara àwọn ọmọ rẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà má jẹ́ ó lọ lórí asán. àmín Jésù. Ọmọ rẹ kúkú oníkú. bí a ti kọ́ pé ìjọba rẹ ló borí ohun gbogbo, Ọlọ́run olóore bí ọ̀fẹ́, ìjọba ayé bá fara ní ayé, ilẹ̀ àánú rẹ kì í ṣú. nítorí pé àwa wà nínú májẹ̀mú pẹ̀lú rẹ, Ọlọ́run ìpè bàbá wa Bílẹ̀ Mimo ọ̀ṣọ́fà, Ní májẹ̀mú rẹ lórí wa ní lórúkọ wípé Jésù mo bẹ̀ ọ́, má jẹ́ kábàáyé jẹ ìyà tí wọ́n ń jẹ, ìlérí àti májẹ̀mú ayọ̀ yìí jẹ́ ó ṣẹ lórí má wa. jẹ́ ká dàbáyé ṣe dà. àmín Jẹ́ ó ṣẹ lórí ọmọ rẹ Jésù. tó fún wa. nígbà táyé jẹ ayé nínú ayé wa, ṣera rẹ lógo. Ìwọ là Àmín ní o, ìwọ Jésù. là wá mọ̀. àwọn ọmọ rẹ jáde lọ lórúkọ Jésù kán má jẹun níbi tó ti nira, Ọ̀kan nínú ìjọ yìí, fi agbára rẹ hàn. Gbé kò ìrànlọ́wọ́ sí oúnjẹ wa, àmín. ẹ ò ní ṣubú dẹrù, kò sí omi wa, àmín. ẹ ò ní ṣẹ́kù. ìwọ ló ní kí Èlíjà máa lọ sí etí odò Gbogbo Jọ́dánì ìrìn àjò ayẹyẹ tó wà nínú oṣù yìí, nígbà tí ọba Ábù ń ṣe ìjọba lórí Ísírẹ́lì, ọjọ́ Sátọ̀dé ó fọ̀nà àbáyọ hàn án. 12. Gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú, Olúwa mo bẹ̀ ọ́, fọ̀nà àbáyọ hàn wá, àmín Jésù. Everything into your hand. pèsè fún àìní wa, Lord Jehovah, perfect all the kálá days ìfún for má us. jèrè rán rárá wa, àmín Jésù. káyé má fi wa ṣàpèlé, We are looking káwọn rẹ for má fayọ̀ jáde, for the àmín Jésù. protection kán má from fayọ̀ above. wọlé, àmín Jésù. ẹ ó Protect má all your fayọ̀ children. sùn, àmín Jésù. ẹ ó má fayọ̀ jí. Mọ́tò tán máa wọ̀ bá mi Akọ́pẹ́ yà sí akẹ́ni mímọ́. Ọlọ́run yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ogun lójú Ibi tí oorun wọ́n Olúwa lọ, kó Olúwa ṣẹ́ yà fún bẹ̀ yín, sí àmín mímọ́. Jésù. ogun lójú ayé Olúwa Ọ̀tá kó tó ṣẹ́ fẹ́ lu fún àjọ yín. ayẹyẹ yìí, Jésù. ṣé Gbogbo ẹnikẹ́ni wà ọ̀nà táyé fi ń níbí fi tí ó ṣe rẹ̀ wọ́n níbí? nítọ̀ ògùn Ọlọ́run lára yín, lórúkọ Jésù Olúwa kó fi náà dà sáà. àmín Lílọ bíbọ̀ kó já sí ayọ̀. Jésù. Ogun ọ̀run kó jà fún yín, Obìnrin fún àánú, ogun ayé kó daṣọ di àṣírí bò wọ́n. ìtẹ̀mọ́lẹ̀, àmín Jésù. ẹ ò ní ṣẹ́kù, Jẹ́ ká ọmọ rẹ gbà yìí, ẹ ò ní yàn, àmín. jẹ́ ká ẹ ò ní gbẹ̀yẹ. rógun àkóbá, àmín. ẹ ò ní Lórúkọ rógun Jésù, àdábá. ògo aṣọ funfun jẹ́ ó fara a ó hàn. máa tú, a ó máa dè, ọba tí ìrànlẹ́ tí bá ní Ìyanu ṣe, yóò ṣẹlẹ̀. iṣẹ́ Ọlọ́run tó ti Bílẹ̀ gbàdúrà ò Mimo ní ọmọ ká kó má ọ̀ṣọ́fà, yànú jọ ìwà. bójú bá ń ti gbogbo Àdúrà ènìyàn, tó ti gbà tó ojú fẹ́ májò gbọ́ ó pẹ́lú ti ẹni àwọn ọmọ ká rẹ. ṣòro ọ̀fẹ́ lé lórí. Àrùn níbániṣe ni ọ́ nínú májẹ̀mú yìí, májẹ̀kójú ó ti wá o, májẹ̀kọ́ta ọjọ́ wa, aláìgbàgbọ́ má jèrè rọ̀ lára wa, Má dá wa dá bùkátà àwa lọ́wọ́ ẹlẹ́dà máa sìn wá níṣẹ́, ògo ni fún ẹ lókè ọ̀run. Ní ìkẹyìn ayé wa kábà òjọba, Kábà ọjọba ní Jésù Kristi Olúwa wa. àmín. àmín. Ọlọ́run jà ọ̀tá ló tó gbé lọ́wọ́ ojú rẹ̀ ó Jésù. Ìwọ tani àti tani, ìwọ tani àti tani níwájú tani. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ló ń ṣẹ́gun. Jagunjagun ìgbà gbogbo.